ni. Grandfa ikùn yẹn ń ṣe so sì dá báyìí. Ó sì. Ìgbà yẹ mọ̀ wí ẹ̀ lè tọ́jú mi. Èmi ló dé yẹ mú mi alẹ́ ayé. Panu burúkú ẹ mọ́. Ọ̀rọ̀ Bíbélì mo tẹ̀lé. Owó ẹ mọ́ bí sí ẹ mọ́ rẹ̀ sí. Wí nkùn yọ ọmọ èjẹ látọ̀run. Ọmọlédè rálé ayé. Ìgbà yóò ṣe rálé ayé náà bọ́ ṣe diwọ́ kúkú rè. Sẹ́yìn èmọ̀ wí ọ̀gẹ̀dẹ̀ ní kọ́kọ́ wo kòkó kí kòkó tó yè. Pẹ̀lẹ́ o, àgbà aládàá ńlá. Bó bá ṣe wí ilẹ̀ Haúsá la hà báyìí pẹ̀lú bó ṣe kéré bílíọ̀nìà ló yẹ kún jẹ́ ló yẹ kún gbé ké sí Ọlọ́run ọmọ tọrọ owó kiri ẹ̀ tí mo gbó. Torí ọ wà ní páàkì mọ́tò lọ́ọ̀lì mọ́ gbowó kò mí. Bó sàn ń wí sí ọ wí kọ́ lọ sí páàkì. Kọ́ lọ sí páàkì kọ́ lọ sàlẹ́ǹjì. Èmi lè lọ tọrọ bára ọlọ́ èmi jẹ́. Ẹ dájọ́ ẹgbàá ké o. Ẹ ra jàre bàbá mi. Ẹ pẹ̀lẹ́. Ẹ ra owó àjọ yín ni mo bá yín kó wa. Dájọ́. Àjọ tẹ dáńtẹ ní bẹ̀rẹ̀. Eskele bèbè tí ò dé. Dájọ́ ṣé mo dájọ́ gándosa. Èmi ló dé yẹn ń pe gándosa ṣé mo bá yín dájọ́ ni. Àwé dájọ́. Grandfa èmi ló dé yẹn ń ṣẹ́jú. Mo ń ṣàlàyé kó náà ni ṣé mo dájọ́ ni. Dájọ́ sí ọlọ́wọ́ mọ́ bá ti tẹ lọ́jà ní. Ìyàbọ̀ wọ̀ kọ́ jẹ. Bá ti tẹ lọ. Kí n jẹ́ tí màá jẹ́. Mọ́ bá ti tẹ lọ. wọ́n sí èrè àtòsí wọn mẹ́jọ. Wọ́n sàwí mo dájọ́. Yéwu sí ọ ni wí ìwọ lọ ọmọ bọ́ọ̀sì ṣeré àkókò ya ti ẹ̀ hà ẹ́ kọ́mọ kọ̀ọ̀kan kí mọ́ yọ mí lẹ́nu o. Ikùn yẹn ṣe yé dá o ẹ mẹ́bí pomi ni o. Alájọ yín ti dé o. Ẹ dájọ́ ẹ kájọ. Alájọ yín ti dé o. Kàràjà rẹ̀. Bóòní. Ìrò bóyá mo rí ojú yìí ni. Ó sì. Mo bá ti rí dírámà là á sí níbẹ̀ tó yẹ ká ti mọ̀ sí dírámà níbẹ̀. Àkówó jáde jàre. Owó kí ni? ní bá fún ẹ lọ́fà lórí kúkú. Àkówó jáde jàre àwàdẹ́ pọ̀. Mo gbé yín ní gbogbo ni. Mo ṣe kúkú mójú sọ sí ọ. Ọ̀ tí ẹ̀ wojú mi wò. Ní má tiẹ̀ rántí gan-an mélòó lẹ dá káàdì yín dà. Káàdì rà lọ́wọ́ ẹ̀. Káàdì o. Ní last memory ni ẹ má fi níjà tẹ́ni kí n rún jẹ. Ó dàbí pé méjì náà lẹ́tà tó wà nù. Méjì èmi àti ẹ ríra ní ìrọ̀lẹ́ àná. Wí egba gbogbo àjọ mi lẹ́nu. Àjọládùn àjọ yìí mo bí ìbá tiẹ̀ kàwé mo kọ́kọ́ lọ. Ilẹ̀ dájàre ṣé kí lẹ. Ọ̀fẹ́ rí wèrè. Ọ̀fẹ́ rí wèrè. Ẹ lọ bẹ̀rẹ̀ mí gbogbo lọ ni èmi ya wèrè gan. Bọ́ọ̀ bá ya wèrè tó mọ̀lú. Èmi ni mo máa ń máa màlúù ní abatí ọ̀tẹ̀ wáìnì. Ó dáa. Méjì lẹ dájàre. Wèrè wo sábà mi kówó jáde. Méjì lẹ dá. Grandfa èmi lẹ́ ń ṣe ń bẹ̀ mo ti wò ní lẹ́yìn kùlé bá yín. Owó àjọ tí wọ́n fẹ́. Èmi ni mo wá gbà mo wá rí wí bó yìí mo bá fẹ́ mọ̀ ṣe àjọ bó lèmi náà ṣe lè mọ̀ ṣe ikú yìí mo á rí sínú. Wọ́n lè á sunkún sí. Sunkún mo ṣàlàyé ọmọ tọrọ bá ti ń ká mi láró mọ́ ṣe bí mo fẹ́ sunkún ni. Ó dà ẹ̀ sí wàhálà. Mọ lọ ìyá àbá o. Bá mi kó wọ owó. Ṣé kẹ́ ẹ gbà ní àbí kẹ́ ẹ pé gándosa. Gándosa. Ọyàn méjì àbí. Ẹ̀fẹ̀. Gándosa. Mo sábà bá ti jẹ́ lọ. Ọlọ́run.